tie mimi mo ami duwa toru alaanu ati dupe lowo re fun ore re lori wa bi a se lo ninu ore fun ti ojo oni a be o ninu anu re ki o fun wa ni ore ofe lati tete si oro na ati lati mu lo ninu igbesi aye wa fun ogo oruko re ati fun igbala emi wa nipasẹ Jesu Kristi oluwa wa ami. Ẹ̀yin ará, mo kí yín káàbọ̀ síbi àṣàrò ti ẹ̀yìn retí ọjọ́ ọ̀sẹ̀ fún ti ọjọ́ òní. Òní ní ṣe ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún 2017. Òní bákan náà ní ṣe ọ̀sẹ̀ kẹtàdínlọ́gbọ̀n láàrin ọdún gẹ́gẹ́ bí ìlànà ìjọ. Àkòrí àṣàrò wa ti ọjọ́ òní jẹ́ olótìtọ́ sí Ọlọ́run. Ẹ̀kọ́ ìrora ti ọjọ́ òní ó lásìríkà látinú ẹ̀yìn rere Matthew orí 21 láti ẹsẹ̀ 23 títí dé 43. Nínú ìrere ti ọjọ́ òní, Jésù tún fi òwe bá àwọn olórí àlùfáà àti àwọn alàgbà sọ̀rọ̀. Ó jẹ́ kó di mímọ̀ fàáké baálé ilé kan, ó ní oko àjàrà, ó ṣètọ́jú oko àjàrà náà, ó ṣe ọgbà yíká, ó gbin èso tó yẹ kó gbìn síbẹ̀. Lẹ́yìn eléyìí, ó pe àwọn alágbàṣe, ó wá fi lé wọn lọ́wọ́ pé kí wọ́n máa ṣe ìtọ́jú ẹ̀ tó bá tó àkókò ìkórè, òun yóò wá gba ẹ̀tọ́ òun. Lẹ́yìn ìgbà tó lọ tó dé ní ìgbà ìkórè, ó rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí àwọn alágbàṣe láti fún un ní ẹ̀tọ́ rẹ̀. Nígbà tí wọ́n rí àwọn ìránṣẹ́ kínní, wọ́n ṣe wọ́n bọ́ṣẹ̀ ti ṣojú, wọ́n pa àwọn kan, wọ́n lu àwọn kan, wọ́n sọ àwọn kan ní òkúta. Ó tún rán àwọn mìíràn, bákan náà ni wọ́n ṣe ṣe wọ́n. Lẹ́yìn àwọn eléyìí, ó wá rò ó, ó ní jẹ́ kí n rán ọmọ mi kan ṣoṣo. Tán bá rí ọmọ mi, wọ́n á rí ọlá mi ní ara rẹ̀. Wọ́n á fi ọ̀wọ̀ tòótọ́, wọ́n á fi dá a lóhùn, wọ́n á sì fún mi ní ẹ̀tọ́ mi. Ṣùgbọ́n nígbà tí àwọn ènìyàn tán rí ọmọ rẹ̀, wọ́n rí lọ́kàn ara wọn, wọ́n ní ajogún rẹ̀ ni eléyìí. Ẹ jẹ́ ká ṣe bó ṣe wù wá, ẹ jẹ́ ká pa á, èyí tó fi jẹ́ pé tí iná rẹ̀ tó bá kú, kò ní rí eérú tí yóò fi bojú. Tí ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ tó bá kú, kò ní rí ọmọ láti fi rọ́pò. Lẹ́yìn ohun gbogbo, Jésù wá bi àwọn tí ó ń bá sọ̀rọ̀. Ó ní wípé àwọn ẹni yìí, irú ìwà tí wọ́n wù yìí, ìjó dára àbí kò dára? Àti pé kí ló yẹ kí ẹni tí ó ní oko àjàrà yìí kí ó ṣe fún wọn? Wọ́n ní wípé ó yẹ kí ó gba oko náà ní ọwọ́ wọn, kó fi fún àwọn ẹlòmíràn tí wọ́n ò ṣe ìfẹ́ rẹ̀. Lẹ́yìn náà, kó fi ìyà tó tọ́, kó fi jẹ wọ́n. Ó wá ń jẹ́ kó yé wọn. Ó ní lóòótọ́ ẹ wí dáa. Ṣùgbọ́n òkúta tí àwọn ọmọlé kọ̀ sílẹ̀ yóò padà di òkúta pàtàkì tó ń gbé ilé ró. Nínú ẹ̀kọ́ ìrere ti ọjọ́ òní, ó ṣe ń bá wọn sọ̀rọ̀ ló ń bá àwa náà sọ̀rọ̀. Pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a kàn ń gbilẹ̀ lásán ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, a ò mú lò. Ibi la fi ń san ire tí Ọlọ́run ṣe fún wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láàrin ara wa gan pàápàá, a ó wa ohun ayé mọ́yà ju bí ó ti yẹ lọ. Èyí tó fi jẹ́ pé ẹ̀mí ọmọ nìkejì wa kò jẹ wá lógún. A ò jẹ́ olótìtọ́ sí Ọlọ́run. A ò jẹ́ olótìtọ́ sí ọmọnìkejì wa. Tí a bá ń bá a lọ báyìí, kò buyì kún wa. Ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn irú ìwà bẹ́ẹ̀. Tí ẹ bá sì rántí, ìwé wòlíì Isaiah, orí 5, ẹsẹ̀ 1 títí dé 7, ó ń bi wá ní ìbéèrè kan. Ó ní kí ni a tún fẹ́ kí Ọlọ́run ṣe fún wa tí kò tíì ṣe fún wa? Ṣùgbọ́n kí la fi ń san fún padà nígbà tí ó yẹ kí a dá a lóhùn? Ẹ̀yin ará nínú Olúwa, ẹ jẹ́ ká gbìyànjú ká jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. Sòtítọ́ onígbàgbọ́, sòtítọ́ òtítọ́ sunwọ̀, sòtítọ́ aráyé, sòtítọ́ òtítọ́ ń beni. Àdúrà mi ni pé Ọlọ́run àánú á ràn wá lọ́wọ́, á sì fún wa ní orí ọ̀fẹ́ tí a fi lè jẹ́ olótìtọ́ sí ní gbogbo ọjọ́ ayé wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí Ọlọ́run àánú kí ó bùkún fún wa. Bàbá.